tó mo kí yín o, ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. Èmi náà ni o, èmi tí yín ní tòótọ́, Àìtàlẹ̀ abiyamọ. Èmi Àìtàlẹ̀ abiyamọ kí gbogbo ẹ̀yin akéde mi tèwétàgbà káàbọ̀ sí abala mo fẹ́ kọ́ èdè mi nítorí kíkọ́ ni mímọ̀. Àkòrí òǹkà wa lénìí ni kíkọ́ òǹkà láti ọ̀rìnlénígbálékan títí di ọ̀ọ́dúnrún. I know we are almost getting to the end of it, guys. So yeah, hello everyone. Àìtàlẹ̀ abiyamọ welcomes all Akidis to Mo Fẹ́ Kọ́ Èdè Mi. For today, we'll be counting from 281. Yes, we've come this far. Yeah, well done. 281. Ọ̀rìnlénígbálékan till 300. 300 is ọ̀ọ́dúnrún. Ọ̀ọ́dúnrún, 300. Come count with me. So, 281. Ọ̀rìnlénígbálékan. Ọ̀rìnlénígbálékan. 281. 282. Ọ̀rìnlénígba lé méjì. Ọ̀rìnlénígba lé méjì. 282. 283. Ọ̀rìnlénígba lé mẹ́ta. Ọ̀rìnlénígba lé mẹ́ta. 283. 284. Ọ̀rìnlénígba lé mẹ́rin. Ọ̀rìnlénígba lé mẹ́rin. 284. 285. Ọ̀rìnlénígba lé márùn-ún. Ọ̀rìnlénígba lé márùn-ún. 285. 286. Ọ̀rìnlénígba lé mẹ́fà. Ọ̀rìnlénígba lé mẹ́fà. 286. 287. Ọ̀rìnlénígba lé méje. Ọ̀rìnlénígba lé méje. 287. 288. Ọ̀rìnlénígba lé mẹ́sàn-án. 288. Ọ̀rìnlénígba lé mẹ́jọ. Ọ̀rìnlénígba lé mẹ́jọ. 288. 289. Ọ̀rìnlénígba lé mẹ́sàn-án. Ọ̀rìnlénígba lé mẹ́sàn-án. 289. 290. Ọ̀rìnlénígba lé mẹ́wàá. Ọ̀rìnlénígba lé mẹ́wàá. 290. 291. ọ̀ọ́dúnrún dín mẹ́sàn-án. ọ̀ọ́dúnrún dín mẹ́sàn-án. 291. 292. ọ̀ọ́dúnrún dín mẹ́jọ. ọ̀ọ́dúnrún dín mẹ́jọ. 292. 293. ọ̀ọ́dúnrún dín méje. ọ̀ọ́dúnrún dín méje. 293. 294. ọ̀ọ́dúnrún dín mẹ́fà. ọ̀ọ́dúnrún dín mẹ́fà. 294. 295. ọ̀ọ́dúnrún dín mẹ́sàn-án. ọ̀ọ́dúnrún dín sorry. Slip of tongue. 294. ọ̀ọ́dúnrún dín mẹ́fà. ọ̀ọ́dúnrún dín mẹ́fà. 294. 295. ọ̀ọ́dúnrún dín márùn-ún. ọ̀ọ́dúnrún dín márùn-ún. 295. 296. ọ̀ọ́dúnrún dín mẹ́rin. ọ̀ọ́dúnrún dín mẹ́rin. 296. 297. ọ̀ọ́dúnrún dín mẹ́ta. ọ̀ọ́dúnrún dín mẹ́ta. 297. 298. ọ̀ọ́dúnrún dín méjì. ọ̀ọ́dúnrún dín méjì. 298. 299. ọ̀ọ́dúnrún dín kan. ọ̀ọ́dúnrún dín kan. 299. 300. ọ̀ọ́dúnrún. ọ̀ọ́dúnrún. 300. Well done, guys. Well done. Fair play to you. Fair play to you. We've made it to 300. Oh my God. Oh my days, because oh my days. We made it to 300, which was quite a mouthful.
But thank God we're here. We arrived safe and sound and in one piece. So we, we made it to 300. Well done, guys. Well done. Fair play to you. Fair play to you. So, ẹ má bá mi sọ, ẹ má bá mi jẹ́ lẹ́nu, ẹ má bá mi yiri ẹ̀, ẹ má bá mi ka òǹkà yín ní Yorùbá o. Listen to it over and over again and do apply it, apply it. Say it in your mother tongue. Yoruba is rich and beautiful. So I'll see you guys in the next class. Akweto.